mo máa fẹ́ wọlé mi ò lè wọlé kí ló ṣẹlẹ̀. oníbodè ti tilẹ̀kùn mọ́ ẹ láti inú. kí ni mo ṣe. kí ló ṣe gbogbo ohun tó ṣe níbí báyìí gbogbo ẹ̀ là ń rí. lẹ́rù sàmú ẹ kò lè sá mọ́nà lọ́wọ́ wókè kó wọlé òní ìlóra ẹ mọ́. tójú ẹ bá rí òun ni kò fara mọ́ o èmi ló ń tèmi o. Démọ́lá lólùfẹ́ mi mo wẹ̀ wá. ọmọdé ṣe ilé ẹ̀kọ́ mi èmi ọmọ ọ̀fẹ́ wọlé. kíní tí mo fi tẹ lọ́wọ́ yìí èdìdí ìfẹ́ wa ni. ìwọ nìkan ni mo rí tí ó rẹwà jù ní gbogbo àgbáyé. àwọn ọ̀rẹ́ mi máa gbà pé èmi ni mo fẹ́ ìyàwó tó rẹwà jù. ibo ló wà. wo let's go. ibo ló ń lọ.